kò ní ọmọ ẹbí bàbá lójú ẹgbẹ́ kọ́ lé mi ni irọ́ ọ̀rọ̀ aláṣẹ fún mi mo ti sẹ́ńbì ni ẹni tó ń pè yà á ní mo ti sẹ́ńbì bí mi. ẹ̀dá kò tó lọ náà àǹfààní lọ́fẹ́ sọ̀rọ̀ ẹja wà ní fàbalẹ̀ kó má ẹ̀dá kò. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتفقد الطير وقال ما لي لا أرى الهدى هدى أم كان من الغائبين النبي
hasibukan lahu Yeah.